ọmọ mi yé ọmọ mi o Níníọlá ọmọ mi yé Níníọlá ni o Christiana ọmọ mi princess ọmọ mi mo wá Mímọ́tọ́lọ́yìn ọmọ mi yé ọmọ mi o ọmọ mi yá ọmọ mi o ọmọ mi princess ọmọ mi mo wá kí. Bí mo bá ralẹ̀ ọmọ mi ló máa ní. torí ọmọ mo fẹ́ ti sẹ́. Bí mo bá ralẹ̀ o ọmọ mi ló máa ní o torí ọmọ ṣá mo ṣe ń ṣiṣẹ́. Bí ò bá ṣe torí ọmọ kí wá ní. Torí ọmọ ṣá mo ṣe ń ṣiṣẹ́ o. Bí mo bá ralẹ̀ ọmọ mi ló máa ní. Bí mo bá ralẹ̀ ọmọ mi ló máa ní. Gbogbo nǹkan tóbi bá ti ní sọmọ ní. Bí mo bá ra mọ́tò ọmọ mi ló máa ní o torí ọmọ ṣá mo ṣe ń ṣiṣẹ́. Ẹgbẹ́ gbogbo abiyamọ ó jèrè ọmọ. Torí ọmọ ṣá mo ṣe ń Ọmọ ẹni ṣiṣẹ́ ní o. gbogbo ẹni. Bí mo bá ralẹ̀ ọmọ mi ló máa ní. Ọmọ lọmọ mi ọmọ lọmọ mi ọmọ mi ìṣọmọ olóṣì o ọmọ lọmọ mi. Christiana ìṣọmọ olóṣì o ọmọ lọmọ mi. Nímọ́tà ìṣọmọ olóṣì o ọmọ lọmọ mi. Níníọlá ìṣọmọ olóyàwó ọmọ lọmọ mi. Princess ìṣọmọ olóṣì Ọmọ àmúyangàn ni. ọmọ lọmọ mi. You are my treasure. You are so precious. Ọmọ so precious. You mean everything to me. Oh, you are my daughter. You are my treasure. Very intelligent. Níníọlá, you are so precious. Pretty and beautiful. You mean everything to me. Oh, you are my daughter. Princess ńkọ́ ọmọ ni. Ọmọ ni ìdẹ̀ra Olúwa ọmọ ni. Nímọ́tà ọmọ ni. Christiana ọmọ ni. Ọmọ ni. Níníọlá o. Nímọ́tẹ̀lẹ́ Christiana. Ọmọ rẹ ni ó Ọlásẹ̀lẹ̀ Dúmọ̀rẹ́ ọba onídọ̀mọ̀ àríbànújẹ́. Níníọlá o. Bàbá rẹ ló rán mi sí ọ Adétáyọ̀ àti ìyá rẹ̀ Fọláṣadé. Wọ́n ní kí n wá pé ọbẹ̀ ológun ẹ̀rù. Wọ́n ní wá pé
Princess Niniola Nimotalai Christiana. You are the best gift from Almighty God to us, your parents. We love, cherish, and appreciate you always. God bless you, our darling daughter.